Ikoyi on the mix. Onikoyi on the mix. Iku o ma ma doro. O ma duka elo o ma se. Gbogbo na inja pata. Aku ile de aduke. Olori esi agbaye. Aku ile de rukoya. Gbogbo ile gawati. A o ni rayo kuma o. Iku o ma ma doro. O ma duka elo o ma se. Gbogbo na inja pata. Aku ile de aduke. Olori esi agbaye. Aku ile de rukoya. Gbogbo ile gawati. A o ni rayo kuma o. To ba se pe ku gbowo ni. Se ba o ba fun lowo. To ba se pe ku gba ni. Kina nko se loja. Iku o ma ma doro. O ma duka la o ma se. Ko si sise ko sa ise mo. Ka ku fun be lohun furuka. Ki won jun to koju si ko dara. Kayin to fi le ma di baje o. Iku o ma ma doro. O ma duka la o ma se. Gbogbo na inja pata. Aku ile de aduke. Olori esi agbaye. Aku ile de rukoya. Gbogbo ile gawati. A o ni rayo kuma o. Iku pa biri abiri ku. Iku pa biri abiri rorun. Iku pa gbogbo enu san sofo. O se. Aye to bi titi aye olopin. Awora wo kan le topase orun. Iba ma le olola, iba fo wa be olukondo ranse. Erin lo lo ni gbo ti gbo dake. Efan lo lo ti gbogbo dan mi titi. Eja nla lo lale do mi, ibupa lo lo kan rin kese. Rukayat Gawat, omo re lo, o se ile nje yan. Hey! Awo difa, awo ko awo sun yere sifa o. Eyan to modu to wu ko wa wi. Awo mi ri titi, awo tu mo difa so. Ko si din bagbalagba ninu je, bi fa ta da ti o le tutu. Rukayat, obirin rere lo. Aduke, dudu yemi, akorin besin ka gbogbo agbaye. Eyin menugun, to bora le tori rondo rondo. Dudu pari ola, omo to dara bi egbin. Aduke, omo gawati. Igba ti mo gbe ku Rukayat Aduke. Mo ni rukile yi Olorun. Asese jade sita kan. Teni kan mo bi akan fe morile. Eni oro ku si logun odun logbon osu. Irukile yi iwo ba to da wa. Ofo nla le yi je o. Iku eni wa do ni dokan dokan. Rukayat Aduke. O nbe ninu Olorin esin ti mo feran julo. Idire ti ku re se ndun mi de gongo. Se topolo to ni la fe so. Abi ohun to luwa bi jin ki e to dabi ohun arere ti mo se wele wele le ti o ma dari hurun. Abi ti wa pele to wu bi adaba. O se. E ri be mo se ku toju opodi. Eye lo itedofo. Afurubojo ku enu san sofo. Rukayat ku o. Aduke omo Gawat ku. Dudu yemi o gbo kiki rorun oju dapo. Gbogbo omo gbogbo ore e ku lede leyin. E serere omo Adam e serere. Opo eyan to gbe ku Rukayat ni en jese mole ti en kawo leri. Eni o ba jori ahun baba debe yo so mi loju bi toto. Eyan ba je kara hun japa iru eni na raro dokan. Iku to wale ko mewure ko magutan odo aduke lo lo. Iku ba gbe wure aba fun logun ewure ni. Iku ba gbe gutan aba fun logbon re. Iku ko ko gba nkan kan eni oluwa ran si lo wa mu lo. Aduke fi wa sile o digba. O se aduke lo nanu. Ajo bi ere, ajo bi awada a o le pade mo. Oluwa, wa ba wa fi saye awon eni apole. Ba wa fi saye awon eni re nile ologo. Ko mo jola Oluwa lo ninu ogba aljanna. Aduke fo mo le saye lo. Oluwa, oba loke dakun wo won.
waju to doju ko ire ni eyin to fi sile ko mo dinira gbogbo omo to bijo to fi dori awon mo le bi pata ko mo dohun akufa Rukayat Gawat aduke bo daru osorun re a o le pe omo jiyan ko omo jeba baba se pe lawon ni re nje lajule orun ko gbogbo rere tan ba tin je lode orun ni ko mo ba won je aduke inu le re lo gbali je na odarin na ko o to doju ala o o di be ni banjo ni beyan banjo yan lawujo awon ma dari urun ka to to pade ka to rira o to di yara oke gbogbo omo naija e ku lede ni re to lo gbogbo olorin esin gbogbo eyin afa e pele e ku roju o din je ka daranu dada ni waye ti ko mo gbogbo wa oluwa ti salaye ninu iwe mimo onise nla gan ti se ri oro alalekan ni koyi le mi je emi pelu ajia adejo ke morayo lajo wa nibi ajo wa sile agodo lati wa korin dagbere fe yen wa enire to lo ni Rukayat omo Gawat aduke o digba o tun daaro ajaru kan ya ma si wa ise omi nu kan mi o ma ga ki won ni tun ma ayeye gan to wa waye yi ma ya ojo ronu pa wa eda boya wo lo kan lo nla ko fi ayeye kan rojo wa fi sile lojo kan ki won ni tun ma ayeye gan ore ro ra sare O ma duke lo o ma se gbogbo naija pata aku ile de aduke olori esin agbaye aku ile de rukoya gbogbo ile gawati a o ni rayo kuma o ma ma se o la la duke mo o ma ma se o la la duke mo O dijere a o la duke mo O digbo se a